ọmọ Bọ́láńlé Àlàkẹ́ o, gbéra nílẹ̀ kò dìde ọjọ́ tá à ń retí ọ̀hún dé. Rọ̀fíà ọmọ Ibrahim ṣe bí ìwọ ní ké tí mo ní ó gbéra nílẹ̀ kó gbéra sọ òní gangan lọ́jọ́ bí rẹ̀. Àṣeyí ṣàmọ́dún o, ṣàmọ́dún ṣẹ̀mí ìtòwó tọmọ lọ́lá ọlọ́wọ́n bá. Ọmọ Bọ́láńlé o, Àlàkẹ́ ọmọ lọ́jọ́ òní. Ọláìdé ló gbé ń wá bí ó ní ìmọ̀ ọwọ́ kí ọ ní gbèjègbè ẹjọ́. Ọláìdé ní ìmọ̀ kí ọ ní mẹ́wàá mẹ́sàn-án, ó ní ìmọ̀ kí ọ ní gbèjègbèje ní. Ó ní Àṣeyí ṣàmọ́dún. Ọláìdé ní àṣàmọ́dún ṣẹ̀mí ìtòwó tọmọ lọ́lá ọlọ́wọ́n bá. Ó ní Àlàkẹ́ ó ti ṣe tọdún ọdún yìí tó ń wù ní ọmọ Ibrahim wá tún ṣe tẹ̀mí ìtòwó tó mọ àìkú tí ń ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lágbára ọlọ́wọ́n bá ní. Rọ̀fíà happy birthday to you o. Rọ̀fíà o, ọmọ Bọ́láńlé tí ń ṣọjọ́ òbí lónìí o. Happy birthday to you o. Àlàkẹ́ ògò àríyànmíyàn tẹ̀rẹ̀ bí ilá o, ọmọ ẹlẹ́yẹ ní òlàgò ògò kò ìrèsí ọmọ wòyíra lọ́jà kò wòyíra lọ́jà kò wòyíra lọ́jà kò mọ̀ bá ẹrúkẹ́rú tó rí yàn bilala lẹ́nu kó má bá ragbákígbá ìgbákígbá ní kéré sọ. Oko mo jẹ bí ọ̀rọ̀ mo yọ̀ṣẹ́ iṣẹ́ oko má tẹ̀mí lé mo bá tẹ̀mí wá mi ò bá tẹ̀mí wá Ajíṣọlá ohun tí mo bá wà jù tẹ̀mí lọ ẹ̀yin owó mọ́. Ọláìdé wá ní ìmọ̀ ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Rọ̀fíà ọmọ Bọ́láńlé Àlàkẹ́ ọmọ Ibrahim súnmọ́ bí owó agbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ní ọ̀ọ́ nílé Olúyọ̀lé ọmọ àjòwòzùn ọmọ agbóṣáṣá ogun mọ́mọ́ ṣá ọmọ agbóyàyà ogun mọ́mọ́ ìyá níṣẹ́ láwọn bàbá tó bí ọlọ́mọ. Ìbàdàn ní ọ̀ọ́ ọmọ Bọ́láńlé dàkan lùkàn bẹ̀rẹ̀ lójú ogun òjò láàárọ̀ mi wẹ̀ nílé àwòlú ọmọ àwòlówó ọmọ àwòlọ́mọ ọmọ àwòlú ọlá tó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀ níṣẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Bọ́láńlé mo gbọ́ ẹ̀yin ní Ìbàdàn mẹ́rú ẹrú ẹ̀ mẹ́rú ìlú olóyè tí ó rújú rárá ìlú olóyè tí tìgà. Ìbàdàn bẹ̀rẹ̀ kẹ́kọ̀ọ́ tó wọ̀ níbi olè gbẹ̀ngbàrí olóhùn ni mo gbé o ẹlẹ́rẹ̀ẹ́lẹ́ lomi ti tẹ̀wú tọmọ pọ̀mù nílé bàbá tó bí ọlọ́mọ. Aṣojúre ló mú Ìbàdàn àti wáyé ká mọ̀mọ́ lára ìjà gbówó ní ìjà nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣọ̀bọ̀léyàn ké olóbìmọ̀lé àrítẹ̀yìn ẹlẹ́ni mọ̀ wí ìjà ìgbówó ní ìjà Ìbàdàn o nílé Olúyọ̀lé. Ìlú òjò oníkùnlóye ìlú Àjàyí Ògídó Olú oníkànga àjípọn ìlú ìbíkúnlé ìlú Ògúnmọ́lá ológbòdo kẹ̀ríkẹ̀rí lójú ogun ni ọmọ kẹrẹbẹ ọwọ́ kẹ̀mbẹ lórí ìjà. Àyànfẹ́lá Ògúnmọ́lá tẹ̀rín yẹn tó kókó sáré àgbàlá Ògúnmọ́lá tó jókòó bàbá ẹlòmíín lọ́ni. Ṣọ̀bọ̀léyàn ké nìyí o ọmọ Bọ́láńlé Àlàkẹ́ ó wá ṣe tọdún ọdún yìí tán wàá tún ṣe tẹ̀mí ìtòwó tọmọ lọ́lá ọlọ́run bá. Ọláìdé ló ní mọ̀ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá o ní Àṣeyí ṣàmọ́dún o. Happy birthday to you Rọ̀fíà ọmọ Bọ́láńlé Àlàkẹ́ ọmọ Ibrahim ìgbà ọdún kan.